ọ̀rọ̀ ẹ̀yin olólùfẹ́ yín tòótọ́ your funkiest mama on FM bẹ́ẹ̀ náà ni ẹ má máa bínú engineer wa wo engineer yìí lọ ṣọ́rẹ́ o kí ló dé engineer lágbájá engineer tàmẹ̀dù lọ́rọ̀ ìṣọ́rẹ́ o kí ló dé ó dẹ̀ ń gbé mi kúrò lórí afẹ́fẹ́ ṣé mo sọ fẹ́ pé mo fẹ́ kúrò lórí afẹ́fẹ́ ni nígbà tí mo gbádùn àwọn èèyàn mi tán táwọn èèyàn mi náà ń gbádùn mi mo kí yín pé ẹ káàbọ̀ ẹ kúrò lẹ́ẹ̀kálẹ́ ní ti nàìjíríà mo mọ̀ pé ilẹ̀ ti ṣú lọ́dọ̀ wa nàìjíríà aago mọ́kànlá ti ń lọ lù ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bì báyìí aago mẹ́fà la ṣẹ̀ṣẹ̀ fẹ́ bọ́ sí àwọn kan aago bóyá wọ́n wà láago mẹ́sàn-án àwọn kan wà láago mọ́kànlá ṣẹ́rí iṣẹ́ ìyanu iṣẹ́ ọlọ́run nìyẹn ọba tó ṣe wípé náà ló ṣọ́ wa láti gba ìwé wa ó ṣọ́ wa tá a fi dàgbà a dúpẹ́ fún ọlọ́run lè máa jẹ́ ká dàgbà dáadáa ká fi ọwọ́ ewu ká fi rí ìjọba ọmọ jiná fún gbogbo wa jẹ wàhálà wa ìlàkàkà wa ọlọ́run ọba ò ní jẹ́ kó já sásán lágbára lọ́wọ́ ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà máa ń wò pé ọmọ ọlọ́run àdìámọ̀ yìí mo ti mọ̀ tipẹ́ báwo ló ṣe dórí rédíò báwo ló ṣe débẹ̀ báwo ló ṣe bẹ̀rẹ̀ ṣe mọ̀ mo máa ń sọ̀rọ̀ ọlọ́rọ̀ nígbà tí bá ń ṣe gbélé gbọ́ mo máa ń sọ̀rọ̀ ọlọ́rọ̀ nígbà bá ń ṣe ọ̀rọ̀ rèé mo máa ń sọ̀rọ̀ ọlọ́rọ̀ lóríṣiríṣi ṣùgbọ́n lẹ́yìn yìí bóyá kébì náà kí n tẹ̀ sọ díẹ̀ nípa ara mi àwọn kan mọ̀ mí dáadáa bí ojú owó ni bí ìgbà tán bá ní kán mú náírà bẹ́ẹ̀ náà làwọn kan ṣe mọ̀ mí tàbí kán sọ pé kán mú dollars bẹ́ẹ̀ náà làwọn kan ṣe mọ̀ mí ṣùgbọ́n àwọn kan wà tó ṣe wípé wọn ò mọ̀ mí púpọ̀ o ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́ mi ọlọ́run ní pé kán máa nífẹ̀ẹ́ mi wọ́n máa sọ pé ọmọlọ́lá àdìámọ̀ báwo lọ ọmọlọ́lá àdìámọ̀ yìí báwo ló ṣe dórí rédíò báwo ló ṣe bẹ̀rẹ̀ báwo ló ṣe ṣe ẹ jẹ́ kí n sọ díẹ̀ fún yín nípa ara mi bẹ́ẹ̀ ni nígbà yẹn ní 1980 bẹ́ẹ̀ ni ọdún mélòó nìyẹn ń sìn ná 1980 2010 and this is 2018 wúlò bí ọdún méjìdínlógójì ọlọ́run máa ṣe o ó ti ń lọ lọ́dún méjìdínlógójì 38 years ago oh my god olúwa máa ṣeun o olúwa ṣeun orí tá a fi ṣe ewé náà rèé o ṣe mò ń gbà yẹn tí mo kúrò ní iléèwé gíga ní ọ̀ràn mìíràn memorial grammar school ni mo lọ nígbà yẹn mo ṣe tán ní 1980 ìgbà tí mo ṣe tán ní 1980 ṣe mọ̀ à ń dúró à ń retí èsì ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tó ń wù mí láti lọ sí iléèwé láti ṣe nursing nígbà yẹn àwa ń dúró à ń retí èsì ìdánwò waec so ṣùgbọ́n káàkan ṣá máa jókòó sílé lásán kákàn má máa rìn káàkiri àdúgbò ṣe mẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ tán ní secondary school bàbá tó bí mi lọ́mọ gangan alhaji abdullahi ayinla onílé wúrà àdìámọ̀ kọ́lọ́run kó bá mi délẹ̀ fún wọn àti mọ̀mọ́ mi náà alhaja bàbá mi tán máa ń ṣe iṣẹ́ àáfàá tó ṣe pé àwọn èèyàn máa wá sọ́dọ̀ wọn pé bàbá mi ọmọ mi bàbá mi iṣẹ́ mi wọ́n ṣe máa gbé oríṣiríṣi àwọn nǹkan wá síwájú wọn ṣùgbọ́n tó dẹ̀ ṣe wípé gẹ́gẹ́ bí oníjàlábí àwọn oníjàlábí tí bàbá mi jẹ́ bàbá tí wọn kì í wóṣẹ́ o bàbá mi ò kì í wóṣẹ́ ṣùgbọ́n tẹ bá gbé nǹkan wá síwájú bàbá mi á sọ fún mi pé lágbára ọlọ́run ní agbára ọlọ́run kò sí nǹkan míì tí bàbá máa sọ ju pé lágbára ọlọ́run lọ àwọn bàbá wa nígbàgbọ́ wípé àwa ọmọ obìnrin tẹ́bẹ̀tẹ̀ ti lè gbìyànjú tẹ́ kàwé mẹ́wàá alihamudulilayi ó ti tó bẹ́ẹ̀ yẹn ṣùgbọ́n ohun èmi pé kémi tún kàwé sí pé kí n lọ bóyá kí n lọ sí school of nursing gbà yẹn so mo lọ ṣe exam yẹn adẹ̀rìn retí pé bóyá wọ́n máa mú wa mami jẹ́ oníṣòwò tó máa ń lọ síkú tọnu tó máa ń lọ káàkiri tó máa ń lọ rajà ṣùgbọ́n tó bá lọ sí ọ̀nà bẹ́ẹ̀ yẹn aṣọ ọ̀nà máa ń kó wa bóyá bí lace bóyá bí àǹkárá bóyá bí àwọn materials lóríṣiríṣi ni mami máa ń kó wa so wọ́n dẹ̀ wá lọ sọ́nà wọ́n dé èmi dẹ̀ wá lé tí mi ṣe nǹkan kan à ń retí pé kí èsì ìdánwò wa kó jáde n bá sọ fún mami mo ní ẹ jẹ́ kí n bá yín lọ tà nínú àwọn aṣọ yìí ṣẹ̀dẹ̀ wá rí mo ní ọ̀rẹ́ kan nígbà yẹn
Oremi Kujirat Olagunju BC Ben. So ohun ti ri ise o ti bere ise ni secretariat ngba yin lo ba so fun mi pe ah omo lola ko ba alaja ko aso wa si secretariat ko wa ta you know to ba de be at least bo se melo melo ko awon eyan asara nbe bi mo se de secretariat for the fun igba kokko nigba yin igba ti mo de secretariat se mo ko si cell phone gba yen o ko si cell phone even gan house phone gan oloju eni to ni sile e ba fe make calls ngba yin e ma lo si nitel eyan ma lo teyan ti ma lo to so oro ti wo ati ore e ba so lana tabi te ba so ni ijeta tabi be ba so losu kan iyen le ma tele oro te ba jo so yin le ma tele ko si any other means of communication ju pe ajo ma loro pe o ki ma wa be lola o ma wa be lotun la se de ri ore mi ti mo so yi aja kudrat o ma adugbo mi ni awon ore mi po ladugbo yin ehn so ise mo so fun yin pe omo ibadan omo bibi ibadan ni mi isale osi omo isale osi ni mi omo ibadan dada sansan omo ibadan ni mi baba to bi iya baba mi omo alesin loya abas ni to se wi pe oni akoko olubadan ni ilu ibadan se mo tele won ni bale na ma nje ko to wa di pe baba na kan to je olubadan ni akoko olubadan ni alesin loya abas ngba yin kolorun ko dele fun gbogbo awon baba wa atawon momo wa ti atara won jade ton ti ku so ngba ti bi si sha wa so fun mi pe ah ko aso wa si secretariat na ko wa ta nkan ko beyen okay ba de ko eru aso ti mami ta yi ba ko ba gbe lo si secretariat ngba ti mo de secretariat bisi ni ma npe o ti ba mi so fa won ara office e ah ore mi ta so ma ka so wa si biba eleni by the time ti ma de be bayi ah awon ti n reti mi ba ka so de be ba se ka so de be a jo n se adunadura ke le ba mo wi pe se ri gbogbo bi te da ba ma de laye e da ma de be eni kan lolorun de ma fi se sababi ati de be yin so asha n taso a n se ina dura so bi ase oga bi si nijo na ore mi yi ohun sise ge bi secretary oga e ase won si nle ibi ta tin se dunadura oga ba de igba to ga de lore mi ba ni oga ore mi ni yi omo lola ade amo o n taso so o ko awon aso e wa si bi bayi oga yen ba ni iru aso wo ni won de ri pe ankra lesi nkankan awon aso si ma mi ta ngba yin loga yen ba ni lohun seun pe awon fe ankra emi na ba sa yin se mo ngba se pe mi mo nta ba n si fenu si oga e ba wa rele eleyi da green ni eleyi da purple ni eleyi se kini kan mo ran ti oruko oga na alaji arowolo ni oruko mo ni alaji arowolo ba ni omo lola di amo so mo pe oni radio voice so mo yi pe ohun eyi o le lo lori radio o le lo fi sise lori radio mo wa wo mu ni ori radio o won ni be ni mi mo yan be awon baba wa won de si ran wa ati jade school awon ko si won fe ka te sise pe e lo sise ijoba abi nkan kankan boya ke yan lo sowo tabi ko se ta ati loko tori awon anti wa ton siwaju wa won ko se opolopo ninu won ise aso won ta iwe elomi ise ate orisirisi beyin igba ti alaji yen wa so fun mi wi pe mo ni radio voice pe o ye ki pe ohun mi ji ma gba mi le se radio wa o mo no laji mo ni mi mo yan be won ni se mo ri ba won se wa yi awon wa relieve eyan ni secretariat ni pe ise ile ise radio yo ibe la won tin sise awon director of finance ngba yin awon afun mi ni note nsin olohun de be se o se pe won se audition lowo ni business buy ma wa fun e ni note ko mu note yi ko mu lo ba Mr. Biodun Soda awon oga mi dada niyan
Mr. Biodun Soda won ni ke mu note yen pe ki mu lo fun mo. So ise mo odo re mi ti mo wa bisi mo wa so fun bisi mo yin ha aro la bawo mo se kini mo fe so nile ti ma fi lo si eh basorun ton kin si lo fun won ni note yi ta ore mi ni wa se mo yi pe kare ni ba rin ke yan reyan dada ba soro yato se en to tun ma so fun yi pe eh kini nkan to fe lo se nbe sugbon ni ojo na ore mi eh bisi yi o soro dada ude fe kemi na se mo won tin sise to tin gbowo osu awo ti se gankan o fe kemi na ma sise to ba ni pe sori oni so mo oni ma so fun baba o ma so fe ni kankan pe eh won ni pe ko lo si biso ezo so mo pe o sese ka awon baba ma fe be awon baba so fun wa wi pe ah o ma fa ki lo fa ma fa fe lo se lori radio rara o ma fa rara mi ya so mo de ni awon egbon okunrin meta ni waju mi o so fe ni kankan won mi so fun ma mi gan ti mo tara won jade mo fi nkan yen pamo se mo ko mo je si ba won ta aso die ba wale mo so nkan ti mo ba won ta awon onise ijoba mo taja fun o eh elomi san owo die elomi ni pe o di pari osu iru eh alaji yen awon aso ton ra lowo mi lojo na alaji na ti salaisinsin kolon ko foriji won ko forun ke mo ba fun mi ni note yen igba to di aro ojo keji se mo mu ti tete we tori mi te fe le ro orun sun mi fe le ri orun sun mo wo wi pe eh se lo to ni ma lo si le ise radio wa o ma lo si be eh ma bo won ti e gba mi owo ko mo ti e de be lasan o je nkan idunun fun mi bi mo se ji laro ojo keji bayi mo ba gbe aso ma mi ti mo ba won ta gbe dani ba gba biso ezi lo igba ti ma de be ti mo lo ba Mr. Biodun Soda ni ah se mo pe won se audition lowo ma pe driver kan ninu awon awako wansin kan gbe lo si FM iyen ni mapo ton ba ti gbe de be lo ba Mr. Ayodeji Yanda oga mi ni won ore wa daadaa si ni won won on ko wa mora won se wa bi aburo ati Mr. Ayodele Adeyemo ah e wo gbogbo bi ton ba wa leni Olorun ba mi yo ba mi se dada fun won a ba mi sanu fun won so bi a se de FM ta de be bayi awon eyan ti wa nbe kon tin se audition emi ti mi o mi na idea ise radio sugbon kankan ni ti mo mo daju nigba yen ni pe baba mi won feran lati ma gbo iroyin ton ba ti gbo iroyin laaro bayi te ba ti gbo eh koni ju bayi lo lori iroyin wa leni o tun di ago meji ton ba tun fe ka iroyin agbaye ki aba mi to tun si radio tori radio nigba na won pataki e ti se kekere so mo ma gbo iroyin osan yen se mo ko mo so fun pe awu ku lo bi ise kankan so ile la ma nwa ti wa wa de ti si radio bayi won ma gbe soke te pe bo te fe gbo royin o gbo so mo ma ran ti bi alagba akisolugba bon se ma nka iroyin lo ba gbe we fun wa na ni oke to ba fe se nbe boya iroyin lo fe ko boya kini kan ni sa lo se kan nbe ngba ko sile mu ni iroyin ni mo fe ka so bi won se ngba to di time temi na ma se audition ngba wonu studio mo se ka iroyin ni e ka san o omo lo lade amo ni oni iroyin yin saaju egbo koko to wa ninu iroyin na kini ko kini yi to so de le bayi oga wa Mr. Ayodeji Yanda won ni voice e wa okay daadaa ni voice e da so wa mo nkan ti ma se fun ensin program kan be lowo ton ma se ni ago mokanla ma fe ko ma lo sibe to ba ti debi program yen wa lo ba Mr. Bola Taiwo no ma se oro re nigba yen no ba ni pe kin lo ba won se mo yi pe bon se ni kin lo ba won yen won ni kin lo ba won lori program won de fun mi ni note ton fun mi yen on le pa ni mi o le si won ni ki lo fun Mr. Bola Taiwo se mo pe lilo ti mo nlo driver to gbe mi wa o na ni ko gbe ni pada aya mi se bayi pa
pa pa emi o ma fa ki mo fe lo so lori radio se ba mi ba gbohun mi nko si mama mi ba gbohun mi nko ah eru de ma n ba wa eru awon obi wa ma n ba wa dada e te fe ki won so pe eh lagbaja se bayi tabi kon ma ba yin wi ṣugbọn mo ṣe amọ kan wi pe ise yi ti mo se ri yi o mu mi lati se mi wa ise lo si le ise radio mi ki se ko boya mo wa arowo lo awon ni olodun fi se sababi ton ni ah o mo lolade amọ ohun e yi da ohun oni ohun radio to le fi soro lori radio se mo bi olodun se se niyan mo ba lo si business igba ti mo de be mo bere bi se ma de inu studio won mu mi de ni studio mu de be bayi mu ri Mr. Bola Taiwo o ti ku bi boya bi 15 minutes ton ma bere program ni Mr. Bola Taiwo ba ni wo se o le rojo ah ni rojo won se oni story se oni oro to le so to mo gbon dani ah mu ba joko bayi mu wo bayi pe mo ni story mi ti ronu kankan sugbon mo ti ase fe sise o ti mu mi ni owo nkan ti mo ri yen awa ta jo se audition gba yen ye mi si jegede abirin gbere bi eni egbe ndun egbe odun mi ola oluwa ni be lara mi ore mi dada ni ati ola subo mi aye ni nigba yen o ti wa di subo mi alade nsin awa ta jo se audition ni ta jo bere ni nigba kan na ni 1981 so bi mo se debe tan ni pe ki wa ma se oro re se mo pe bi mo se bo si ori afefe bayi ti won ni time ti to ara mi wa nse sugbon baba ta jo fe sise oga wa Bola Taiwo awon o ti e mo won wo mi rara won wo ju uche mi ara mi sa nse no wa salaye fun mi sori consort o eleyi bayi na se nse eleyi bayi na se nse eleyi bayi na se nse to ba ti ri ina red yen o ti mi pe ati wa oni ani yen o se de ranti pe mo so fun yin pe mi so fa awon obi mi so fa awon ebi mi so fe ni kankan wallahi taala ibo se ri niyan baba mi ko lu ba mi wa ise na iya mi ko lu ba mi wa ise na sugbon eleda n lu ba mi wa ise na ni mo ba nitori nkan to se wi pe oto ni kan to te ehun emi lati se nigba yin kan to mu mi ni pe a mo fe lo si school of nursing a de yin be baba ni rara omo mi obirin ko ni kaju secondary school yi lo emi ni lo ran yin lewe tori lasiko gba na ko de si nkan mi tawon obi wa o se fe ka lo o laju ti rora nde te ba gbo eleyi o ma gbo ologun o seyun o ku eleyi ah so eru mo an ba awon obi won de ti ni gbagbo wi pe nkan ton ko won ni lewe niyan be de ni ko ri be bi olohun se se niyan aba wonu studio lojo na ojo na ti mo wo studio ti mo bere si ni se program ti mo se program ta se program lowo ta se program yen lowo bayi bi baba ba mi ji ojo baba ba mi ji ojo awon director of programs ngba yen baba mi ji ojo ni ah omo wo ni lo nbe lori radio to mo en se fata yen to ba ti se program tan eni ko emi na wa wo wi pe he se mo ti ya bere ise na niyan se mo ti ya bere ise na niyan mo sugbon nkan ti mo ro nigba yen ni wipe teyan ba nse daada gege bi obi awon omo eyan na won ma ba oju rere atanu olohun pade mi ni ilana kankan nipa ona pe ise radio sugbon nigba ti mo debe olohun gba inu mi wi o de je ki nkan ti mo la inu so ki awon eyan ma tewo gba baba alagba Adebayo Faleti awon ni general manager agba yen gba won te ti so pe baba mi ji ojo nwa mi pe tin ba ti se program ton gbodo lo ba director of programs inside le o gba mo se tan looto mo tojo tenu mi mo so gbogbo n toju ri gbogbo e mo sha so pe mo ni story mo sha wa nkan so olodun de je ko je atewo gba ni ojo na bi mo se de ti mo se program ton ti mo lo ba baba mi ji ojo ni se wo ni amololade amu mo ni be ni sa omo ilu wo ni wo awon mo badan ni agbajo lara e na o sha soro bi gba ton ba shitap sile gburu ta baba mi jojo se ma so fun mi niyan inu won de ma ndun ni gbugbu gba ton ba ri mi ba bi mo se bere ise niyan o no ba ni gbele gbo yoro re nigba yen won ni omo lolaja mo wo lo mo se o wo lo ma se
odo return so yi o ma se Monday, Tuesday, Wednesday, Thursday. O wa ni ki ma se Monday, Tuesday, Wednesday, Thursday yen. Enikan o arabirin kan Folashade mi ranti last name o lo ma se tijo Thursday. Ori pe a n sise radio yi na se mo ngba ta de ni studio ibe lati pade pelu Olubukola Olaniran to ti di oni tipe tipe. So ba se bere niyan mo wa dele se mo pe mo ti se nkan ti mo fe se tan bi mo se nbo lati bi ise bayi odo re mi ni mo lo ore mi kudi tori bi pe se mo ko odo won ko si ba se fe bara wa soro ko si cell phone gba yin sugbon mo se program tan bayi odo eyin mo ba lo pe bi si sogbo eto ti mo se sogbo eto na bawo lo se ri kini kan a se oga wa nigba yen Alaji Arowolo asa won gbo bon se ri pe won monitor mi ti mo ton se so kin lo ba Mr. Abiodun Sunday ton se ni pe kin lo si studio se gbe awon buri gbogbo bon se so pe ma bere program awon mo so bi mo se fe bere program bayi awon won kan ti ni radio won ni awon ati ore mi won jo gbo bi mo se ri ore mi bayi ah inu edun ah ojo mo lola ah o se gaida iwo gbogbo wa lo dun ah oro re to so le ni kini kan okay iyen da be bo la se wa fe se nile tori mo mo yi pe baba mi ma ngbo radio to ba ti di pe sago meji na ma nka iroyin lati bi ago mokanla baba o ti se radio sile to ba se radio sile yen won o kan yi ohun e lo le nitori pe awon alejo ton ba nwole ton jade lodo won ṣugbọn lati bi ago mokanla yen ni won o ti ma gbugbo pe se na wa se a le gbo royin kankan be yen igba ti ma fi so pe mo dele ha gbogbo won ti ati egbon baba mi ataburo baba mi ati baba mi ati gbogbo awon ara ile ta lo nje omo lolade amọ ta lo nje omo lolade amọ won gbo ohun e lori radio to se eto kan ton pe ni oro re won ma pe mi ni oruko abi so mi oruko muslimi mi o no ma fi n pe mi eyin mo e mo a o da be e wa je so loju afefe gbogbo aso kan sa lorun se mo yi pe ngba ma fi dele bayi won ti bere si ni wu papo won ru papo won wa baba ni se omo yin ni je eyin omo lolade amọ ah baba mi ni rara o mo ma won ko se omo eleyi omo tawon o ba la gbo mi si lenu be leba omo awon o le soro tori won ma wo pe omo jeje ni mi bi ton ba da mi si na ni mo jeje disin yi na mi jeje ah mo jeje o omo jeje ni mi abi ka pera ka so pe ya jeje ni wa tori abi o da na omo na si ni wa lodo yin so mo se di pe ojo keji won ba tun ni kin wa sise won ni ma tun sise ni ojo keta o na ni everything so se mo yi pe bon se bere sin bere niyan mo wa ko records ti ma fi no mo records ti ma fi sise mo ko dani mo sa ko pamo mo gba so wale mo so fun mo mi e mi je mo pe mi le ta kankan tori poto ni bi ti won lero pe mo lo to ni bi ti mo lo sugbon se mo ki gbogbo e le ba da na ni bi olodun se se niyan to se wi pe mo sise nibe ni ojo kini mo sise nibe ni ojo keji ko se eniyan kan to mo ko se eniyan kan to mo pe emi ni mo n sise na kuda awon egbon mi won mo wallahi ta'ala ismo billahi alazim baba to bi mi lomo won o mo wi pe emi ni mo lo sori rede ori pe omo lola te ri ti mo n je yen iya baba mi lo ma n pe mi be awon nikan iya baba mi nikan lo ma n pe mi ni omo lola onikoyi iya baba mi se mo so fun pe omo alesinloya abas ni won mama na won feran gbogbo awa omo to se wi pe e te gbodo bayi ni kankan wi ni soju won se ri ngba to fi di ose keji gbogbo awon baba yi awon baba wa ukasat awon baba mi abdullahi awon baba wa awon baba wa po ah tori be se ri mi baba to bi mi po gan gbogbo won ti bere sin waji pe ah ta wa lo mo dada to nse eto yi ta lo mo dada to nse to lori radio yi eleyi won bere lowo won ni kin se omo awon eto won bere lowo won ni kin se omo awon ta wa lo bi ta wa ni omo yi omo adiamo lo san je lori radio na sugbon temi ba ti kaso kuro nle pe mo lo n taso
ile ise radio ni ma gba lo tin ba de ti se program tan mo tun wa le niyan o wa ni program kan tan fun mi ti ma ma se ni fm mo wa lati ko records wa sile records mo ko wa sile yen o tori pe mapo o sumo ile odo wa te ba fe sise ni basorun eni lati ko records ka kere tori library na basorun lo wa so bi olohun se se ti mo ko records wa le niyan ni ba ko records wa le ngba mo ko records wa le mo ko pamọ tori pe mi fe kara le ri ko de si nkan mi to nsele ngba yen ju wipe ti baba mi ba ri ti baba mi ba ni ohun fi ohun tete o gboro de be mo on bi mi da ki so pe ma de be mi ni de be mo si baba mi o ba de so be si egbon baba mi to ba so be egbon baba mi baba u ka sat kọlọrun ko foriju won ko forun ke gbogbo won papọ kuli wa lao fa won obi wa patapata ton ti lo bismillahir rahmanir rahim kuli wa lao had allah samad lam yeli di wa lam yu la di wa lam yeku la ku fo adua e se bi mi mo on ton yin mo mo so aro saturday ti mo wa lo si bi ise ni fm ti mo fe lo se program mo wa ko records yen dani mo n jade lo mo lo sori radio bi kan ninu awon egbon mi o se ri mi niyan to ba ni akilo ko dani yi mo ni aso ni o ni aso eh se aso lo ri bayi je kin wo ngba won ye runu bag mi wo na ri wi pe records lo wa nbe ngba won ye records yen wo na ri pe oruko radio wa o o wa lare ah ni egbon mi ba pariwo ah ba pariwo ah omo yin lo sise radio ini ko no ba ah baba mi ro ni baba mi ba pe mi won ni ki ma bo loke Olorun ko foriji won ko forun kehun. Ngba ti mo doke baba mi ni, eh? Joko ba. Bawo lo se debe? Bawo lo se de radio wa e o? Emi o mo yan be o, mi o mo ni kankan, sugbo bawo ni wo gogo bawo lo se debe? Ah, mo ba salaye fun baba mi mo ni bayi bayi ni pe, bayi mo salaye bi mo se lo ki ore mi. Se nigba yen de ni yi, awo ma adugbo. Lajo ma asore. O gbodo mu ore arokere kankan wa sile yin baba o bere pe omo tani e tani ye tani baba e won fe mo eni to nba ni won fe mo dele dele so a kin koja adugbo lore gbogbo awon ore mi ganiyat sakonde ah ganiyat sakonde ore mi dada ni to se pe nigba yen o n sise ni accord ngba ba kuro n business ngba high court lo ati high court a de jo wo aso kan na ati jo lero pe ah aso yi la jo ma wo ajo ma bo nle ajo sore dada ati awon ore mi dada mi mo se mo yi pe bi baba mi se mo niyan igba ti baba mi mo baba mi ba ni pe ah se ko ni dabi te pe ro la won pa fun gugu awon bi awon ton wa n bere lowo awon pe ah se mo e lo nsise ni radio tawon so pe rara enu ara e gan bayi bo se salaye enu ara e ni wa wa fi lo salaye mo ni baba mo n lo sise mo ni ise ti mo gbodo lo se o ah bi baba mi se ni dana ko to ba ti kuro ni bi ise ile ni ko ma bo tara emi ati e a wa jo lo sodo oboda ni ni ile lohun la ma n pe family house wa ni saliusi tori akuro gangan la wa n gbe bo se di pe nkan ti mo de niyan mo se de sugbon kin to de baba mi ti lo ri egbon won won ti lo salaye fun won won de ti lo gba iyonda sile lowo won mo ba lo sibe igba ti mo tele baba mi debe egbo baba mi ni wipe ah ba so pe ko mo se mo sugbon owo bi ijo melo to se lori ibe o ti je ki awon eyan tun mo ruko wa yi si daada o gboruko wa yo lati eni yi lo mo fi ase si mo si fi albarika si fun o lagbara lowo lo ise na yo lagbarika fun e omo lola yo lagbarika fun e mo wa gbagbe omo eni to nse ko to ba ti weyin wo bayi ko ma ran ti omo eni to nse pe inu ile afa ibelu ti jade ma gbagbe omo eni to nse o ma wuwa buruku ma wuwa buruku ma se nkan ti won a fi wo wi pe ah ise omo eleyi de ise omo ile ise so pe afa lo bi mo dupe fun olohun wi pe olohun je koruko na baje olohun je koruko na baje mo de dupe lo gbo awon oga mi patapata anti mi ye mi si agun bi ade ah se wa dada se dada awon oga mi niyan awon oga dada to se wi pe won a koyin mora gege bi aburo ko si pe imode bi bayi
kini kan toro ba doju e ati emi si ma so toro fun e o ma so toro fun e wa e le ja laarin iseju marun e tun jo pada sore won de ma wa lo si waju eyan awon oga mi dada ta jo to se wi pe aba won lenu ise ni gba yin awon wa ni BSOS radio television BSOS television no wa gba ko to di kan wa da gugu e papo gba ton wa da wa papo gugu wa se di ah gugu wa se jo nse oga omo ise egbon aburo kina poruko e awon baba wa alagba baba ti mo daruko lekan baba ton je gm wa gba yin mo de daruko mo awon ti won ma fe ke gba saga won ma fe ke yan gbe asaga won ma fe ke so yoruba ki yoruba ko dun lenu e ko so yoruba ko ma fi oyinbo si to ba nse program si baba de bayo fa leti to ba gbo to nse eto yoruba to ba so so that abi to kan se mistake to fi oyinbo si baba de bayo fa leti a so fun e pe kini iyen lo mo gba to mo po le so oyinbo se lo si English department ko lo si English programs te ba nse program yoruba e gbodo fi nkan kan ko gbodo ni adamo de kankan leyin yoruba le gbodo so ponbele inu tiwa na de ma ndun wi pe omo yoruba ni wa omo bibi ilu ibadan ni wa omo yoruba daada koda gba ta de bibi bayi na gan papa atbo ma gba saga ni asawa oni ku lagbara lowo olon bi mo mo se di ero ile ise radio wa oni yen opolopo nu ma wo wi pe so omo birin yi bo se ri niyan wa ran lo asiko yi mo fi dupe lowo Olorun wi pe oba to pa wa mo lati gba na ti o je ki a koja iye wa o Olorun oba Eledumare yo si ma so gbogbo wa ani tenugbo lo bi owo mo ki gba awon sawawu mi awon ta jo je sawawu ninu ise soro mo ki gbogbo yin mo ki gbogbo awon ton joga mo ki gbogbo awon ton wa leyin wa na abi mo ki gbogbo yin na pe bo ti won ko ri won le yan kirin ki ori o mami eni o da si mo eni ti o da gan fun re na mo eni ti o so fun lo n wa ko si beyan se le mo wu to ke yan ma ni bi to ku die ka to si ibi to ni kaluku wa ku die ka to si kini ajo mo faye gbara wa ni ajo ma faye gbara wa ni ko seni to da tan ko seni to da tan wallahi ko seni to da tan sugba ajo mo manage ara wa ajo mo faye gbara wa ta ba se nkan ti o da funra wa ajo se afojufo pe bi la fe se olohun nikan lo ba to mo olohun nikan lo ba to se wi pe ko ni asise olohun nikan lo ba to mo se to se wi pe ti o kin se mistake sugba wa eda a le se asise laarin ara wa a le se asise laarin ara wa sugbon a wa wo daada ta si jo se a wa mo fojufo awon asise yen a wa fojufo awon asise yen Eledumare yo tubo ma ko wa mo se. Oh,
Okay, my dear sister, Olusola Alabi, e se gan iwa pelu mi lori eto. Bawo ni bi se kwata ro se owo ya. Omo le n boro o. La fun ja ni Kwara State. Alaja Akin Ola, e se gan my dear sister, se wa. Baba dai ba tu wa kwa de bi pe. Baba de ni ayila de mi o. Amara de ma juna shuru o. E so ju de bu ti ma kare de sapola. O baba si ra tu baba na yi. Alajari se kata de wun ni Maryland se wa dada o ma tojo meta kan ki lo de eyo so fe ye poko nbo mi o te gbo ro yi mi network yi ko sa lori ne lori phone mi ni ki lo de are wa so nje ko turi o papa ba o sa tu opo risi pa baba mi si baba bi ojo dare so aji sala no fi o e toju ola kun le mi o isola de mi o Alaja yeni fe ni se wa dada won ti na in connection Demi Oladele lati UK show wa oke. Ebere gba mi. Ah, oku mi dada, Mr. Ayodeji, Mr. John Ayodeji se wa dada. E kwa taru bawo ni bi se. Won ton la se wo ni mi. Won la se lokunrin. Awon ti won se lokunrin. Awon o ma je ya o pepe. Emi ti mo se lokunrin. Bola okola won my dear sister show wa dada Temi la won fe gbele gbo gbele gbo lagbara lowo Olorun a ma mu gbele gbo wa Mr. Kola Olayiwo Olayi ma se ku fe mi se ba so fa won ye lo mo lo lati wa lori gbele gbo o eni gbele gbo international gbele gbo extra Mo je wa ta fun ni mo
Olamile po Kayode. Bawo ni gbogbo Lagos State. E ba mi ki baba wa Alhaji Soliu Adetunji. Olubadan fun ti gbogbo Olubadan. Baba wa Olorun Eledumare je ki emi Ola ope o. E pe bi mo pe se npe e fowo pa ewu e fe rigi jobi. E pe e pe bi oba igba kan oba igba kan. Oba yi pe o fi omo owu o fi se ileke orun. Ileke wa je o de kini. Ka bi esi o. Mo yi ka o si fo balade. E ba mi ki awon olori laafin. Always champion la beni aje salawa. Wakani mo ba beni aje salawa. Lady omoba mo read my dinini eleyin go te ronu ni po rin salawa yi la ni ojo meta yi olodun de wa se mu clear fun yin brother Adetunji Saheed Ige o ma jere ya Ibadan. This is what I know best o. Barika se wa wodele o gadada o ni subu okay bye lo mo lo inshallah mo inshallah bi kudara to life baba ni gigi asani wura olohun mo pa iya mi fun
in fact Queen Salawa Beni e se gangan ni e se gan gidi gan ni ah awon kan wa to se wi pe honestly Olorun lo ba to baba mi so yin nesan daada won feran mi to po ko sin tele wi ko sin tele so fun won eh ko sin kan tele wi tele so fun won awon kan de wa to se pe ah ano mo lo la mo fe ti e si bayi na e ri bi ti mi si e mo wo t'Olorun mo mi wa lara na ni ni bo le fe ti mi si eh be ba ni ke ti mi si baba mi baba mi ti ku te ba ni ke ti mi si mo mi na ti ku eh bo le wa fe ti mi si e ri bi nkan ti mi si e mo manage mi ni e ma manage mi eh e ma manage mi eh ile wa fe se eyin na le to wa dagba na eh ah ibe yin na le to wa dagba eh to ba de to yan dagba te yan se mo to manage yan ti se ni o yan fi da bayi ah yo ya manage yan pa ni yo mo manage yan na ni eh mo keyin ore mi a jo mo manage ara wa ni mo ki gbo awon eyan daada ti mo ba pade ni rin ajo yi se mo yi pe te yan ba n lo si rin ajo yin o ki mo bi be se ma ri eyan ki mo bi be se ma ri o sugbon mo dupe lowo gbo awon eyan daada ton faye gba mi ọpẹlọpẹ won lara mi ọpẹlọpẹ won lara mi eh Olorun Eledumare ko ni je karin wa daru o eni se o daru o ni wa be o eh agbara lowo Olorun e wo mo ki my dear sister kan bayi mo dupe ojodo e wo eyan daada ni my dear sister yi o wallahi taala eh won se daada pelu mi Olorun aba mi se daada pelu yin agbara lowo Olorun mo de ki egbon mi na egbon mi kan bayi bayi ah mo ne egbon to po ni America yi na wallahi ton se ti pade mi bayi ah won wo pe omo lola so wa bi bayi okay na o da ko buru to se pe o ba to bi ojo meji ojo meta tan gboro mi bayi ma bere mi ni sha ah omo lola bawo ni sese nlo o se dada lo wa so buru awon omo nle Olorun aba mi wa pelu yin mo ki boda mi Prince Dauda Prince Dauda Demola Ajibade Mukin ni lu Philadelphia dada le wa e kojo meta mo mo pe mo ni ibere to pon waju yin o wallahi abi eyin le ti ma bere kan lowo mi be ni eyin le bere lowo mi pe omo lola bo lo sese to fi ri bye ọpẹlọpẹ yin na ọpẹlọpẹ Olorun Olorun je ki gbe daru lagbara lowo Olorun Olorun ma ba mi wa pele eyin na a de tojo awon mo yin mo ki ore mi iyawo mi iyalode Abiola kan bayi Asakeade Abiola Ajibade mo keyin na e se gan ni awon temi niyan awon ton toju mi Tunde Ajibade gbogbo yin na le jo toju mi won je koro mi su won oro tin lo ma ni solo oro yin lo ni solo won o mo ki my dear sister Adiza kan bayi Adiza brother mi won ko ki o brother mi won ko ki kin to ka Adiza je ko ki brother mi na won ko ki brother mi oje ba mi faraha awon won ko ki kin to wa ki Adiza awon ton toju mi na America ni won ri bi ti mi si oje won ri bi ti mi si no sha wo pe no in fact Sherry, awon oje ko easy o awon Olorun awon to se wi pe you know ti won wo pe no omo lola jamo se dada mommy wa momo wa Olorun aje ko pe fun wa en to ba se wa la lori omo o jodo keyan jere omo o agbara lowo Olorun eleni oni gba se wa se agbara lowo Olorun awa ta se wa la lori awon omo wa na la ma jere won ko won ba so pe ko easy lati se abiamo keyan to je baba dada keyan to je iya dada eyan lo mo kan toju e ri ti won ma pe e ti wa down tomo ile ma pe e ti wa down tele ma pe e ti wa down obi gbodo raye fun omo yin nitori ojo ola tori ojo ola eyan gbodo raye fun omo eyan gbodo toju omo because awon ni eyin wa awon yen lojo ola igba mi wa to se wi pe gege bi obi eyan a wo pe ebo wa ni bayi sugbon
ngba se ko lohun lo fi won se ikewa ko si ona na o na lo ma pese to pese fun wa ta fi je iya ta fi je baba lori awon omo na lagbara lowo lohun gbugbu won adeyan dada gbugbu won asorire lagbara lowo lohun awon omo wa lohun ni se won labi ko agba fun a ni ri won ni arinu lagbara lowo lohun mo fe re badan mo fe re badan eh mo de badan were lese kan eni bo mo se fe de badan eyen ma woran ti ma de badan sin tayun lu badan so mi ayun lu mi so mi o eh mo so fun won mo lo mo sale osi ni mi awon kan wa ma se mistake kan ma ko wa ni sale osi awo n se ya n se sale osi o sale osi otun olubadan osi olubadan eh o na da wa mo sale osi la fi ma korin fun yin pe isale osi ti won n pe lo si yen asoruko lo nje otun olubadan osi olubadan ko so lo si laarin wa ko so lo si laarin wa o ko so lo si laarin wa omo badan ni mi omo badan daada sansan ojulowo omo badan daada sansan elomi bon ba wo mi bayi won ni se ilu bi bayi ni o mo le joyin mo e sara yin o mo le joyin nkin sara yin eledumare ko ni je ki ilu badan o baje o olohun o ni je ki badan baje o lori baba wa alaji saliu adetunji ibadan oni baje o lagbara lowo olohun ba ilu badan oni daru lagbara lowo olohun olohun to fi yin sibe abawa ti yin leyin agbara lowo olohun ni dakuda lori aye te wa yin lagbara lowo olohun baba dada ni baba dada ni mo ran ti igba kan ti baba tori ma ba won do record won lori program alaji adetunji kan anbali adetunji yes awon no ma ko cassette fun mi won ko ba ti release cassette kan ni ile ise won ba omolola wa ba mi o ni won a de ko cassette fun mi won o fi inu awo igba be tele o won o fi nkan save ba pade ba won play ma ba ko fa won eyan igba to dojo kan baba wa kabiyesi oloye adetunji won wa ni omo to nje omolola ajamo yi omo mi ni o baba mi ni e ba npe eni ko wa yoju si mi awon momo wa alaja Rashidat Adetunji olori awon ni won wa fi ise na je na so fun awon eyan ni adugbo yi pe e ba so fun omolola ajamo ko wa re won mi to be kan pe mi ki mo da won lohun n ba lo yoju si won na ni omolola baba fe ri e o won de ma wale ni weekends nigba yin bi Saturday Sunday na ma wa nle won ni ko won fe ri ni dakoko n ba de lo ba won lojo na mo ba lo ba won ni popo yemoja emi omo saliose omo popo omo jare omo jaba omo bere omo gbogbo e ni mi omo oje omo gbogbo e ni mi ni ba lo ba won ni popo yemoja lodun na mo se ri mo bayi baba ni somo lo ladi amore eh ko tin dunu radio ni yi o se omo mi o on ba sadura fun mi dada ngba ton sadura eni ki lo se ile yin adura won fi weso bi ni won fi ewe si obi na ni omo lola fun ise ribiribi to nse ti to ba mo ba wa lo record wa to ma play record wa dada ti o se pe boda re o ma ro yin dada Oba fi weso bi fun mi. Won fi weso bi fun mi. In fact, Olorun a je kepe fun wa baba. Olorun a je kepe fun wa. Agbara lowo Olorun. Agba yin o de ni baje. Agbara lowo Olorun. Ilu Ibadan ni baje o. Ipinle Oyo o ni baje o. Ilu Ibadan, ilu Oyo, ilu Ogbomoso, gbogbo ilu patapata ta jo wa na Oyo State. Olorun je pe onkan baje. Ti gbogbo state Oyo yo ba wa baje. Gbogbo Nigeria wa na ko ni baje o. Ilu Nigeria o ni daru. Agbara lowo Olorun a ba wa tun ise. Gbogbo ise nri to se nri yi kini Olorun ba gboro wa kabi to da oba to tun Ghana se yo ba wa tun Nigeria na se lagbara lowo Olorun igbiyanju oni kaluku lati je ki ilu Nigeria da ko ni baje lagbara lowo Olorun wa tun fi asiko yi mo fi ki daddy mi brother mi daddy mi gbogbo eleje fun mi o to se pe tin ba ko jolojole de ba sago mewa ki ba sago mokanla ile mi Alhaji Ismaila Olapa mo ki yin
nkin e se e ku faye gba mi e ku fara da mi ati alaja alapa nkeyin na e se ah e ku toju mi e se gan gidi gan ni e se gan o arin wa oni daru o ti o daru oni bo sibe lagbara lowo olon se mo ni opolopo gba awon eyan mo kan ma ri ba se ma se sira wa ni ilu oke ore yi pe awon eyan wa dada to se wi pe ton ba te le gbo pe o te so yoruba lenu bayi o te so ibo lenu o te so awusa ton ri pe omo yoruba ni e gbogbo nkan to ba nfe wa se fun e wa se fun e wi pe pe o te so yoruba bo te so ede to se pe omo nigeria ni wa fi aye gbe wa gbaran sile wa se toju e wa se gbugbe o le le dumari ko ni je ki gbo wa baje agbara lowo olon mo ki gbogbo ise mo mi se le ma ran ti tan yanyan ni omo lola mi lamu mo roro ba ti ri nkan be ma ti yawo je lo sodo je npe lagbaja ah ture na lolohun ba de se lo se n bayan to be ni o o se awon toro mi oro tin ni oni so lohun agbara lowo olon awon ti o de ti suna to a rogbon da si agbogbo o la ngba te eyan ba ti sura won olohun nikan la de kin su olohun oba nikan lo ba ta kin su en to ba so pe eyan so hun ke eyan ya ora rin seyin fun won se mo ru nkan be boya o sese e tun le je eyan kan gba o sese eyan tun le be o ba pade nsa eyan tun le pade loke sugbon ke eyan sa ri daju wi pe eyan o se ibaje omo keji Tadi
baba wa ma se di bebere se di bebere wa ma se di bebere ba mo le we ba wa ma taka sufe wa ma taka sufe boni jo wa gbo wa ma mi legbelegbe wa ma mi legbelegbe omo mi alalubarika dasolagiwa o se oko mi wa dagba wa sori joko mo luko mo rin ni ma pe ko tele mi ka lo je gbadun ara lagbo alaji agbawo akoja ewe mi eyin mo jeye lomode deke ji ewe mi eni jide ejo kore My brand of beauty, music is genuine. My type of beauty, music is genuine. Everybody be your partner, ready for the game. Gbogbo ibikíbi tí a bá wà há mọ̀ gbé orúkọ ìlú wa ga bí a bá wá ń ṣàdúrà pé kí ìlú ibi tí wọ́n ti bí wa kó má bàjẹ́ gbogbo ibikíbi tó níkálukú wá wà ọlọ́run ọba ò ní jẹ́ kí bẹ́ẹ̀ bàjẹ́ o elédùmarè kò ní jẹ́ kí ìlú amẹ́ríkà yìí náà bàjẹ́ kó ní dàrú o lágbára lọ́wọ́ ọlọ́run gbogbo àwa tá a wá wá látẹ̀yìn odi láti ẹ̀yìn odi tá a wà àtijẹ́ àti mu wá hàn bí mo ṣe máa ń ṣàdúrà elédùmarè yóò jẹ́ káàkiri òkò délé o oníkálukú wa náà wá àti jẹ àti mu ní elédùmarè ò ń jẹ ká pàdé tí ó jẹ wà ní pàdé tí ó mu wá. Ó dùn mí ó ká mi lára. Alhaji Sikiru Ayinde Bari star. Máa wà já kìíní ń lò lọ́la. Ọlọ́run Elédùmarè Abáwádé lè fẹ́yàn rí. Ilẹ̀ ń jẹ́ èèyàn. Akọmọlá yìí lọ́bẹ̀ ajẹ́kùnjẹ́rọ́ kìíní ń lò lọ́la ju ọ̀pẹ ẹranko. Ibi tó kò ń gò bá gbé yọ sí. Gbogbo ẹyẹ tó bá kọjá lulẹ̀ wọ́n á máa ṣe bá. Ẹ jẹ́ kí n rọra máa fele ìṣe lọ. Kí dùn ó pọ̀ ṣé ó kí báyìí náà lọ bí oge. Bàbá wojú aago wa lọ́dọ̀ wa ń bíbá yìí aago méje ó ti ku ìṣẹ́jú mẹ́ta ní ìlú bíbá. Lọ́dọ̀ ti yín Nàìjíríà aago méjìlá ti ń lọ. Mo dúpẹ́ ṣẹ́gun ẹkú Fẹ́mi o. Gbogbo káàkiri gbogbo bisi ti àtijọ́ darapọ̀ lórí ètò lẹ́yìn. Ẹ jẹ́ àpẹẹrẹ wa mọ́ gbàgbé ẹ bá mi ṣe àyẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé a ti ń ṣe ètò lórí Facebook. Ilé-iṣẹ́ Facebook náà ẹ ní ṣíṣe o. Àwọn náà fún wa láǹfààní yìí o. Facebook àwọn náà fún wa láǹfààní yìí. Àwòrán lọ mọ́ wa jù. Mo jẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe pé tí n bá ti wẹ̀yìn báyìí. Máa rí tí n bá ti wẹ̀yìn báyìí. Máa rí. Àwòrán lọ mọ́ wa jù. Jọ́mí ilẹ̀ yẹ̀ dàrúkẹ́. Bí ti kírun bá ṣe é o. Àlàyé àgbà ló ń ṣe èrè o. Máa yá bọ́ ságbò o. Máa tó fún mi lèwe o. Máa yá. Ẹ jẹ́ kí a fi ìyókù sí ọjọ́ mi ọjọ́ rẹ̀ nígbà tí èmi àti yín tátùjọ́ máa pàdé tátùjọ́ máa darapọ̀. Ní agbára lọ́wọ́ ọlọ́run báyìí bá ti ṣe wà sí òun náà láti ṣèjọ́ máa ṣe. Dásọ́lá ráì mi àbúrò mi pàtàkì mo gbọ́rù ẹ̀ mo rí ẹ̀. Maya, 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 Maya
se gan ni eyin temi Eledumare o nje ko bayi je omo lo laje amo loruko temi omo yin ore yin olurufe yin to your funkiest mama on nibo ni ka pe na maya maya villa maya your funkiest mama on the radio oh ma so villa de e se gan ni o digba bye I love you baba go ma do ni video maya maya Bala, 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 bala,